glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere e to Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi mo gbadura bi iwo ba gbagbo oro jade pelu ase bi Oluwa ti be ti emi re wa ne waju Oluwa ni ti emi duro bi o ni se je ojo opin ose mo so fun oba ipe omiran na to yo aye re lenu loruko Jesu opin ma de ba emi e amen who ni ada fire loruko Oluwa ne mo pa ni ase mo ni omiran ne to yo aye re lenu to n da le la mu mo pa ni ase loruko Jesu bi won ba ri ami se mo ni opin de ba mi e amen wa di ase mo amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of Golden Church Land of Reality ti Olujo wa ni se bi oba bus stop Baremo Idiobi airport area ni ilu Ibadan se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pase mi pe oga se bi oba olorun se bi oba o se bi oba oba se mu Mustafa baba se bi oba o kaye ti pase mi pe oga se bi oba se bi oba o se bi oba olorun ayo dele baba lola o olorun mo se ori mo lade o Olorun Apostle SMO Mustafa ipe do si se lowo lowo se bi oba o se bi oba emi awon woli agbara ni Israeli ni oruko Jesu ni mo kede si aye iwo iranse yi mo ni alagbara ti toju orun mo lati oni lo ko ni palo ire mo amen wa di asegun amen Jesu Oluwa wa amen e kaabo si abala ala loruko Jesu wari anugba amen lady evangelist ba mi wodo yin ki lo wa nbe daddy eh iranse kunrin kan lo la ala yi bawo lo se la oni ni opolopo igba lo ma so eyin ohun nu ni oju ala eh pe ohun wa di pe ohun ko ni eyin ni oju ala o ma lo gbadura ni ti o ba ri pe eyin kan yo kuro lenu re o ma gbadura ki e to somo ko mo ba luse e eleja ko mo fe ri e mo abi ko luse lona keji so o nilo adura ko mo ba di pe ogun idade kan wa yo wa mo yo lenu lowo nu awo ati adura loruko Jesu ogun ayo ni bori e amen alagba e ba mi wodo yin ke lowo nbe apostle akwa na o se ranse bi so pe ni oju ala ohun ni ohun ti ri okunrin meji kan ti won de na di ohun oni won abi ohun pe iwo kin ba wa raja nti e o kokko jan wa dura lo lo be oni won wa yo ibon meji si ohun sugbon ba se fe ibon na ibon na ko down o lagbara kankan wonu ohun ni lo ba ja ibon gba lowo won o le n to won o fi fo lori won fi fo lori nti won o fi mo fi fo ni koko se o fi fo n koko se ala ni itume olon fe etuma ala yi ni pe okunrin oludena meji tori yi o so fun pe ko gbadura ki ele tan meji ko mo di pe o wa si irin ajo e ibon loju ala o tumo si ebon etan ibon loju ala bi ko won yin ibon yen si o fun re lo yin ebon etan sugbo papa o tumo si pe o na emi to wa nu e oju ta won yen lo adedo bide o ni o tun pada ma gba won tori na o ye ki wo gan ko wa olorun ri ko wa ni ilana olorun ko mo di pe o mo paro okunrin loruko Jesu ogun aye o ni bori e amen lady evangelist e ba mi wodo yin so ku nbe daddy eh iranse kan lo la la yi o ni ori igi osan ti osan po lori e ohun wa fe lati ka igba to wa de di igi osan to ka osan ton o pada de ko ri bibeli ati bagi re mo o bayi ni o bere si ni wa ti o si busekun titi o fi taji to o ma gbadura osan yen tumo si omo awon omo yen ko ma di wipe inawo fe po wahala o fe po
debi pe yo so oro Olorun na yo de gba owo kuro lowo e ko fi adura ara awon omo e lowo to e ko ti bimo ti o ba ti bimo ko gba adura dada lori awon omo to ma bi eya bi amo gbogbo yin ni ke sami mo wu loruko oluwa aye o ni fomo da olamu amen alagba si ni seju kan merin na lo yes oda iranṣakunrin lo tun lai lele oni bi to n tin rin gbere gbere kaakiri lo n ba pade egbo won okunrin o lekun n kan won sunsunsun gbogbo owo kuku si tin be lape o kan koda phone ni ani itunme o lo to iranṣa yen o lo gbadura dada nitori pe egbon re yen ni gbadura owo lo ko fun loju ala o sugbon gbogbo to ni patapata lo ko fun itunme ni wi pe ko gbadura ki egbon re ma gbe bukata re le lowo ko wa peyida to digba odigbo se gbadura bo fun egbon re loruko Jesu ogun aye o ni bori e gbogbo eyan tewo bo sure ni oruko Oluwa ti o da aye ati ohun gbogbo e ni ba gbagbo owo ja ogun laye re o ya dawo duro amen ola anugba amen Jesu Oluwa wa amen abe glory se bi oba ni si oni wa ibi ni si oni wa adura nga ni bi se bi oba ni si oni wa emi awon woli agbara ni Israel eni to po ni pa to si ni agbara to fi owo agbara segbo meran ninu aye David iwo ni mo pe emi o me to gbagbo ikede ni eleyi o meran aye o ma faye sile amen wa di asegun amen Jesu Oluwa wa amen mura mo fe oro jade a de fe gbadura to ba de bi ami esa mi to ba de bi adura e gba e se to ba kan yin kai e mo gbagbe mo ni ko ka Isaiah 47 eyi te ka e ti mo ituma to wa nbe nibi to wa yen ma pe ja sa ma pe ja nibi to wa ma pe ma so pe ja ja ma pe ja ma pe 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 ja ma pe ja adura ma te bi ure fa mo ya mo pe ogun olorun ni ja nitori tire loruko Jesu won ma ja fun o amen loruko lo won ma ja fun o amen eyin te won fe gbe mo si e mo gbagbe e si ai mo mo pe adura e wora mo mo pe won na re ti ase to ma jade e si ai e si ai e je ka won bi o gbo kai awu abi na ja la kuna mo pa na se me owo ja ogun to duro bi alatako to ni o ni lo se loruko Jesu mo wi pe o mi ran yen o ma faye sile amen e o ni o ti o ma sele na ojo meta yi o mi ran o ma koja lo di alabu na gas a wo bi na gabufa mo pa ni ase mo ni o mi ran na to n ju aye re lenu lati oni lo o ni ri mo amen wa di asegun amen wa di asegun amen Jesu Oluwa wa amen bibeli pe pupo afi en ti o ba ka ni oni ri awon asiri o to sele egbomi sa egboro ma gbadura eyin omo ologo idile to ba ni omo ologo e ma fi adura ran lowo eni ba dide nbe e ran lowo pelu adura ojo ti ologo iru le ta ba ti ku imole ibe ti pare iru awon be won ma pada nje iya tori ologo ibe won ti pa yoruba wi pe ti won ba ti mu omo ologo kuro toba ile faye sile ile dahoro mi e o mo kai arubi na gafa inu le ti e ti gbo mi yen loruko Jesu omo ologo be aye o ni pa loruko Jesu amen mo ni aye o ni pa loruko Jesu amen e fo so wo po ke gbadura adura lo ngba agbara o ki gba e mo gbagbe pe omiran ni David pati ogun e jade ojo to pa omiran akoko meta ni won iya to bi won meta lo bi ko se yokan so oja ode segun akoko goya lati iyan lo popular ipo pa ikeji o pa gbogbo ni amo iketa iyan le die o ni agbara I eleyi o duo ni duo pe ohun ma pa David ko duo ni duo pe ki kawon joja o mo re da nini o lo nitori ti e o lo ro ida tuntun o ya soto pe ida eleyi la fi pada fidi ta fi pa ina ogo idile e o la lo o de mu idana o de mura
ogun ya e ripo ogun Philistine ohun na ni ogun na e ba mi wo iwe mi won mo wa ninu iwe Samuel keji chapter 21 verse 16 e wo in Babrabu ise to se ni ojo na e ka jade is bi banobu si je okan ninu awon mi ran eni ti o so wo ko re je oduru sheteli je yes o si say that it o o say that it o ti mura David lati le wi po ogun eleyi o I be David o ku si because o ti pa egbon won ti o popular ta won yan mo si goya lati egbon keji o ti pa the same David ni e keta leyi ogo Philistine o tu wa ko ara won jo leyin igba e ti je pe won ti ja won ta ti ja seyin o ti wa determine pe ni ojo yi o ohun pa David o say that it on yes o si gbero lati pa David bibeli wi pe o gbero ni okan aya ara re o ti conclude ni okan re pe loni o ohun pa David gbogbo miran to ni penu ati gbemi e loruko Jesus o ma fe mi ara iropo yes shugba abisai abisai omo seraya o si ran lowo o si kolu Philistine na o kolu Philistine na o si pa o si pa nigba na ni awon iranse David si kura fun pe e ma gbo igbaye ni awon iranse David wa po po won wa gura pe yes iwo ki yo si tun ba wa tele lo si bi ijaba lati oni lo o ti segun omiran meteta o tun tele wa lo si bi ijaba yes iwo ki o ma se pa ina Israel ko mo ba pa ina Israel because igbe kele awon Israel ni gba na oni David oba oni won gbara le won gba pe jagun jagun ni be ti ni David ko so gunori kini die ko je fi oro awon angeli sere emi o ki fi oro angeli sere o loruko angeli to ba fi won si ise angeli ko ni si ise you need to put your angel to work e ta fe se niye e ta fe se niye agboro gbadura o ma le gan emi ti so fun yin tele pe gbogbo awon ipade to ba je ti isegun e to ba gbona gan o gboro je ojo Sunday nitori pe jagun jagun ode orun ojo ta fun won ni aseju lati operate ohun na ni ojo Sunday ohun lo je pe ola ma ni agbara ni gbogbo branches wa bi na ni bi dane bi ogun ni lati bori ogun ota emi arogo mo desia ani agafata gbogbo eni ba gbagbo ikede de leyi omira aye re loruko Jesu orun ma dana so amen orun ma dana so amen gbomi igba to ba to segun awon omiran won ni patapata igba yen lo bori o kokko segun omiran kan wa breakthrough ben David ngba to segun omiran akoko o breakthrough aye mo ogun e jade nigba to ko yen tan omiran keji dide o tun segun e be ni nigba ti o tu akoko to e ko simi be ni omiran keta dide o de segun e nigba to segun e lo se fokan bale odagba o darugbo omo bibi inu e o le joba loju e ko to simi bo se gbadun aye niyan e ti o ba ja to ba sijo to ko segun to ba so wi pe ohun fe ko ikogun o tara eje awon ta yi oka iwo lo ni gba o lati segun e tewo yin gbogbo bi iwo ni olorun alaye mo so aso tele si aye e loruko Jesu owo ja ogun to nja ninu aye e loruko Jesu orun ma dana sun e pariwo e so pe oluwa gbe mi nija oluwa gbe mi nija oluwa gbe mi nija oluwa gbe mi nija ogun owo e gbe ja mi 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 ni ba ogun owo e gbe ja mi ogun owo e gbe ja mi ma to na bi yaro kada ba docha re abanu gali indaya mo ti enu bo e Jesu mo soro bi woli olorun alaye ti a fi se ranse ran gbogbo eni ba gbagbo ikede ni eleyi ani se omiran okokun to joba ninu aye e to ni o ni rona lo to lo ko yo ni jade to lo ni se pe yawo to lo ni gbe labe okunrin to lo ni bimo to lo ni gbadun omo e gbo mi gbogbo omo to lo ni lo si lu oba gbogbo omo to lo ni goke omo to lo ni de ipo ola yen mo pa ni ase loruko Jesu omiran yen ba wole o ba wole o ba wole o ba wole gbadura Jesu oluwa wa amen is
ise nla lo ma se o ise nla lo se je ki apere gbagbo e je ko wa lowo e a ife wonu adua ma de ran ase sinu aye e loruko jesu bo ase bi oba amen eje ni aja gbo ri ka to wonu adua ilo jasi ewe ewe oruko yin ati bi ti e tin pe oruko mi ni princess bola lati ilu kishi kini to lu wa se fun yin ma ah dupe ni owo olorun baba mi mustafa se bi oba toripo se bi oba ninu aye mi ati dile mi o to bi osu bi meji abo nisin osu meji abo okay e bo mi okunrin won salaisi so awa iku yen je iku gbona lara gbogbo wa tori pe ki se pe nkan kan se won mo ko wa ko won saisan won ni won gbe moto jade won gbe iyawo won atawon mo won wa de bi se won ati bi se ni won ti pe won ni bi oloselu pe ko wa se pade le so di ni ka mo faari gun a jo ri pe won pe wa pe won lo ru pa mo ori aga nbe na ni o so ti de ti e bo wa yen faye sile alaji won idi won si lo so akuro won te jokunrin ti oda bi pe bi tele o wa wa lati ko ajo pade bi ku won fe fa wahala ti awon alaafa pe won tete siku awa ni won tin duro de gba to ya won bere wahala pelu awon yawo pe ta lo mu kokoro yaro oku ta lo mu kokoro omo to mo ni ki le fe ti se ebi sa ba won fa pe kan fi kini sile sere ni to leru lo wa nile yi ka mo foro gun sa laarin 15 days sa si puta ti o pada lo bijo keta temi na pada si ilu bi temi na gbe o ni gbe bi pada naani bi jo kedogun na ba pe wa ni pe pajawuri ni pe eni to je opo se bi le oku to je gbon wa pe ko le soro mo o ko de le rin gbogbo bi ta mu pe kiru ele o le leyi awon to jo n gbadu pe le ko won ro wa lowo lati gbe wa si ilu kisi gba to gbede gbogbo bi n pe mi mo ni ko ma gboro si church kan won lawon o le lo pe alaje ara won mo ni we mi o mo bo mi won ni awon gbiyanju gba to so bi jo kelo mo sa lo sile mo ni nkan te mi mo pa e o ni mi pe wa yi olorun mustafa se bi oba o ri koja olorun mustafa eh baba wa mustafa se bi oba te mi ni lowo mo gbe ororo yen dani mo lo si lu kisi mo de gba ori egbon mi mu mo ni boda bi se gbagbo tori isele lohun na mo ni se gbagbo o de dani lohun o ni a aburo mi o ni ohun gbagbo mo ni hallelujah mo ni te ba gbagbo mo ni ti mo gbe wa yen wo mi o ni kankan mi iwo mo ba lo fun yin bayi ti mo ba si lo fun yin mo ni mo gbagbo ni olorun mi sara pe e ti e fe yin rin kuro ninu kisi e de soro bi eniyan mo wa dupe lowo olorun fun staff se bi oba bi mo se lo ororo yen fun won mo si mo de da si ori won mo wa fi pa gbogbo oju won tele atowo atese mo wa sọ fún báyìí pé ọlọ́run mustapha ṣe ní ọba o mo ti gbé ọwọ́ ìlú kìsí o adẹ́gùn rẹ àti ọ̀rọ̀ rẹ ni wọ́n ń gbọ́ àṣẹ rẹ ni mo gbé wá sínú ìlú kìsí mo fẹ́ kó o ṣe ní ọba nínú ayé ẹ̀gbọ́n mi mo fẹ́ kó jẹ́ kó rìn kó sì sọ̀rọ̀ kí àgbo ayé lè mọ̀ pé òun ọlọ́run mustapha ṣe bẹ́ẹ̀ mo ṣe wà láàyè ó ti wà láàyè mo dúpẹ́ ní ọwọ́ ọlọ́run pé bọ̀dá mi ti rìn ó ti sọ̀rọ̀ fún ẹ̀ lówó ọkọ̀ kúrò nílùú kìsí. Wonderful. Wonderful. Hallelujah. Ogo ni fun Jesu. Mo gbadura loruko Jesu. Eni to ni gbogbo ipa ti agbara ki o gbadura fun yin loruko Jesu. Ha. Ogun to seko ni gberimo. Ki ebi yen ko wa lalafia. Ki ilu yen ko wa lalafia. Mo wa gbadura loruko Oluwa. Gbogbo en to ngbo eri loruko Jesu orun ko laye won koja. Ogun ti seko ni gberimo. Jesu Oluwa wa. Ami loruko iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe ehe mo gbadura fun gbogbo eti to ngo mi oju to nwo mi loruko Jesu gbogbo eti to ngo mi eti na oni di loruko Jesu oju to nwo mi oju na oni fo ko abare alagbara to da bi dragon ni le mi atiwo loruko Jesu onu te won ri loruko Jesu onu te won ri loruko Jesu
orun te won ri ni orukọ Jesu Kristi Oluwa wa ida Oluwa o ida Olu Michael ida Oluwa o ida lori oso ebe ni lori aje ebe ni lori dragon ebe ni lori pa Jesu ida Oluwa o ma soso lori ota re o wa sare pariwo ida Oluwa o ida Oluwa o ida Oluwa o lo soso lori ota to jo bi dragon ni de baba ni de iya mi o ye so da do
so tele lenu mi gege bi ohun woli mo so fun oba ipe o meran ti yo aye re lenu lati o ni lo o ni bu e mo amen o meran ile baba o meran ile ya o meran bi to ti loko o meran bi to ti feyawo o meran bi ise o meran alabagbe o meran to duo pe ko so na bayo fo kai mo pani ase ni oruko oluwa ti o da aye ati orun loruko oju orun ko pe mi e amen ida solu to ba en lo soke atun ateje ni mo wale ya rubi na ka mo pani ase nje mo peida mo peida mo peida gbo olorun alaye loruko oju o ya ko koju ija si ota re amen wa di asego amen wa di asego amen wa di omunira amen wa di omunira amen wa dura amen yesu oluwa wa amen agbara ti mo nilo ti ma fi bori ota mi kida isegun ti mo nilo ti ma fi boju ota mi je emi awon woli agbara ni israeli bi o ba gbagbo mo wi le kan si ani ti aye gba lowo e o ya gba pada amen arakunrin gba amen arabin gba amen o ya gba o ya gba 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 o ya gba amen o ma dara fun o amen jesus oluwa wa amen lo nko jesus oro re ma dayo amen emi awon woli ma ti o leyin amen adua re ma gba amen wa de se bi oba amen so ri na ro ta ba ti pari to oba raye lati ka sam ye to oba ri aye lati ka sam ye ni aro iko ya ka ni ale mo so fun o pe ogboro wa okuta marun to jolo okuta marun to jolo iyen ni tumo gbogbo ti o balance laye o ni tumo marun tumo si ami pipe be no tumo si oju rere marun se pataki o na dafidi se wa okuta marun to jolo awa na ti seto e o la o fi gbadura ni o la sunday ki lo ma se o ma ka psalm 35 ati yepe to gbadura si ta fi fi eru fun eru ota yen e keji o na ni okuta to jolo ka psalm 35 si ori mejeji e gbadura ti e o fi segun nigba to ba segun nigba na lo wa bere si ni ko ikogun eseto a o fi pade laaro la ta o fi gbadura loruko jesu ogun aye o ni bori e amen gbogbo branches wa pata ni na adura ti ma ran ni ola o ma ni agbara eyin te wa leko e pade ni amadia be bada madia ele lo se bi oba be ni ka pade nbe iwo to wa ni lufa pe e ja pade lufa pe eyin te wa mowe e pade lufa pe o ma ni agbara ola ma le eyin te wa labe kuta pata na a ma so address yin ni ola opolopo ti mo be ka jo gbadura adura lo ngba agbara o ki gba ni isanlu na o ma sele bakan na gbogbo branches wa pata de ma sele ni Port Harcourt mo ti so address Port Harcourt tele ma to mention ni awe te ba ti de oporo junction yen te ba ti de be ni opposite Mr. Suit e ti ma ri bana wa nbe ni ori upstairs ni Atlari te ba ti de be e wole sibe o ma le ni ola won ma si anointing nbe lola eyin te ba koko debe 100 te ba woju la fomo won ma fi apule olowo be ni ase ni ati agbara olorun mo wi loruko oluwa ti o da aye ati orun aye re ma fo loruko jesu ni e kota to ba jore meji eni e nlo si sebi oba to ba de de junction airport ye ni waju nigeria beauty so pe nlo sebi oba won gbe owa be o ma ni agbara o de ma le gan a fe fi owo oni han e je ka tewo oni bo o ni agbara bayi ta ba tewo oni bo e je ki ka lu ku ko lu agbara to ni ki alabu na jalo mi awa aliga bosa bi wo ba dide lati jalo ni o segun loruko jesu amen mi wa segun o wa ti o leyin imeri ase fun o jesu oluwa wa amen kona ba sile fun ebe adura ti bere 0704178 0219 send the message yesterday 08082088888 loruko jesu oro re adayo amen bolo ba fi si olokan lati se oko fun ise iranse yi lati ise ida mewa o fe so re abi olohun fi si olokan lati support program yi
wo kon number e sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni Fourth Bank loruko Jesu aye re ma fo amen mo ni aye re a fo amen mo ni aye re a fo amen oro e gboro ni tumo o gboro de bila loruko Jesu be lo ma loruko Jesu amen gbo eyin te se nkan wonyi te je ki program ko duro loruko Jesu aye re o ni wale amen o ma goke si ni adawole ajo ni sirere amen e te fe se ti o ti sagba iran lo wa dide fun yin anu a dide leyin isegun anu ni loruko Jesu wa ri anu gba amen o de ma dara fun o wa de se bi oba mo ni wa se bi oba mo ni wa se bi oba ogo re a jade iran wo re ma tan be ni ori eyin olojo bi oni ati e te se wode na the fast way mo gbadura loruko Jesu aye re ma fo amen pe yawo re ma dara gbogbo te wa ti o ma teyin lowo loruko lo mo ni wa teyin lowo e be se bi oba eyin loje bi a fe ko ni fun yin want to go happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you e gbo mi bayi loruko ni wa mo so fun o mo ni re to ti bo sonu ti pe ti pe akoko to bayi o lo gba pada amen le ma dara fun mo ya pere gbagbo won si mi mo ga ori bi ina yafa okuta marun to jolo ye pe to bu sele ororo re ati omi re o ko ta o ba lo bi apere gbagbo agbara ti be ninu eje Jesu o ya ko ro ni agbara amen ko da lo amen ko da lo amen mo wu loruko Oluwa o ma di asegun amen eni ma gbogun dide nigba keji loruko je afemi ara eji amen wa leke sa amen abudaju amen ile yoruba o ko la koja amen ile nigeria o ra ko la koja amen ki alaafia ko joba amen ki itaje sile o ra ko dope amen oni foruko la amen Jesu Oluwa wa amen koju senikan so fun pe ni gangan le ri kan